glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa je ki Olorun alaafia ko wa pelu gbogbo eniyan to ngbo ohun mi mo gbadura ni one ojo kene osu ikefa odun 2021 wa loka wa chulia periada ala yakabudia to ba gbagbo loruko Jesu ni osu kan fa yi oran fa irele olowo amen yo fa ola fun o amen yo fa ogo fun o amen yo fa siki fun o amen yo fa iyanu fun o amen ogo ra jade irawo re ma tan amen wa ri anugba amen o ma dara fun o amen wa de se bi oba amen Jesu oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba se bi oba lati ijo Cedar Creek Golden Church Land of Reality sebi oba bus stop baremu idobi airport area ni ilu Ibadan ase ma nse lododun isele gadara ni o isele gadara asiri abami to sele ninu gbe ma ku ori karun emi se te to ma deri ba fe mi o oku ma se ide adapara ninu ipade adua lododun to ma waye ni sebi oba headquarter so wa ni sebi oba bus stop baremu idobi airport road Ibadan o ma bere Monday May 31 titi wa Sunday June 6 onu yi ago meji aro ni pade adua lati Monday titi wa Thursday Friday ni showru ka to wa kadi ele lojo Sunday bere lago mejo aro apostle doctor and prophet Mrs. SMO Mustafa JP baba ti mama sebi oba lo ma gba gogo eyan lalejo awon ranse olorun kanka kanka te ma won olorin emi bi ilaja kitun di olorun so be lani teri ba tori se adegodu twins meka 99 ayo de david soro aye mi tan yemi david labule abe glory ati be be lo lo ma kori emi nbe isele gadara jajo pade ni be emi awon woli jesu omo olorun mo gbadura ni oruko re gbogbo eni ba gbagbo gbogbo owoja awon agbara tin toju orun ni ojo ti osu ba pari moju ojo kene osu totun agbara ti ma n gbare osu lowo eniyan to ti ba orire ajo loju orun eje jesu ko pare amen ja eto re pada amen wa de se bi oba amen jesu oluwa wa amen loruko jesu wa ri anugba amen e kaabo ti abala ala ninu osu totun loruko jesu osu ape loruko jesu amen arabirin ba mi wo odo yin iru alawo lo wa nbe baba woli eh iranse ni ohun la la wi pe ohun ri pepe ti won kon kan si ṣùgbọ́n òun ò rí nǹkan tí wọ́n kọ sí ìka nítorí ìtọ̀nà inú pẹpẹ náà ó mú òun lójú bẹ́ẹ̀ ni òun lajú sáyé. Now Ọlọ́run fẹ́ máa bá ọ sọ̀rọ̀ tó bá rí pẹpẹ mímọ́ bá òun Ọlọ́run fẹ́ máa kọ sí ọ fẹ́ máa bá ọ sọ̀rọ̀ ṣùgbọ́n ó sì nílò àti gbàdúrà fún ìwà mímọ́ kí ojú rẹ lè clear láti máa kà á kedere wàhálà lórí ilẹ̀ nítorí pé ní wòlíì nìyẹn Ọlọ́run fẹ́ lò ó múra ògùn ayé ò ní borí rẹ̀. Ẹ bá mi wọ̀dọ̀ yín mà kí ló wà bẹ́ẹ̀. Dádì ìránṣẹ́ yìí náà láàlá ó ní òun rí eku kan ó tóbi níbi tó ń dúró sí òun sì tẹ́mọ́lẹ̀ tẹ́mọ́lẹ̀ òun múra láti pa ṣùgbọ́n eku yìí ó sá wọ abẹ́ block láìpẹ́ àwọn kan tún dé bí wọ́n ṣe ń ṣí búùtù mọ́tò wọn eku mìíràn tó tún tóbi ju ti àkọ́kọ́ lọ òun náà tún wá síbi bẹ̀ ó jáde ṣùgbọ́n ibi tóun ti ń le òun tún lé lé ó bọ́ sí abẹ́ block àwọn ènìyàn wọ̀nyí wá dúró wọ́n ta kété sí òun wọn ò tilẹ̀ ran òun lọ́wọ́ láti pa eku náà rárá. So kò rí eku náà pa. Bẹ́ẹ̀ni sà. Ohun tó ń sọ fún ni pé ẹni tó ń pè ní kòkòrò ajẹnirun nìyẹn àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ kéékèèké tí máa ń ba èso àjàrà jẹ́ ogun àti ilé wá ni ẹ rí pé òun pàápàá ti rí eku yẹn kó tó di pé ọkọ̀ yẹn dé ṣùgbọ́n ó pa ní àpàtì so ó sì máa gbàdúrà kó lè ní agbára láti pa ọkọ̀ tí wọ́n gbé dé yìí tó tún rí nínú ẹ̀ òun náà ni ọkọ̀ agbolé yín
wa si ri pe o tumo si pe bo se wa nu aye lo wa nu aye awon ti ajo bi yin ninu agbole kan na abe block to nwo tumo si ogun abe ile ta ti bi o so oni lo ati gbadura afike ku yen ku o ti eku won ni ba wa nbe ati lase yori ni dile yen a fe le die loruko jesu wa di asegun amen ara ko re ba mi wodo yin alawo lo wa nbe apostle ransha ile lalapo on wa ni ile itaja kan san we niyan tin ta do tin ra loju kan na accident bi marun lo sadide sele loju ala na ewe ni ije nla lo ja sugbon kan kan ko si ohun lo n ba taji eyin o gbadura dada bi ta tin taja oja laye igbe aye e lori yen accident ori yen ohun gangan lo n ba soro ko si accident ke mu koko o danu to sele ni pe ki kan ba sele ko ma ti bonu e ki mi tun sele gbegbere ote ba se n pa ikan bene kan ru to lati gbadura ninu be lo tun lala ti iji to nja iji aye niyan so yo gbadura fun isegun gidigidi amo mo ran lowo pelu adura yi ni oruko Jesu bi o ba gbagbo wa di asegun amen mo ni wa di asegun mo ni wa di asegun awon agbara ti mo n ba yan ririn ajo osu totun ti won fe ki osu o peyan oju orun mo ju ayajo bayi ni won mo n ba yan ririn ajo ama gaga bi na yaro gadua mo wi loruko oluwa to da aye atorun kikiki won gbagbo iru agbara be ko gbe laye oya ko gbe na oya ko gbe na wara adogba wara adogba o ma dara fun o Jesu oluwa wa seri e te wa Facebook e ba mi share program yen e share adura tene o ma ni agbara loruko Jesu wari adogba amen abi glory se bi oba ni si oni wa emi awon woli agbara israeli gbogbo eni ba gbagbo ni ko sami emi o mo okuta ipalara ti e ama ka gbagbo ni oruko jesu ti nasareti orun ma fi so oko danu amen mo ni orun yo fi so oko danu amen orun yo fi so oko danu amen wa de se bi oba amen yesu oluwa wa amen mo penu sori adura ti one ma fe ko mura dada ama ran oro jade o de ma si se agbara sori emi mi o gboro fi o se isere awe ati adura 90 good days o ma pari ni ose yi so ose yi o ki si ose ti won fi sere rarararara ose to ni agbara ni be ni ope ni folo o tele ose ibi ose ojo ibi ose yen lo tele so o ma ni agbara ni ayajo one to tun je odi one la ma npe ni Bethsaida ojo meta gbako la fi se be si ni ana lati bere ipade ti ma nsele ni ododun ti a ma npe ni isele gadara ipade yen lo lowo ti a pe akore ni okuta ipalara e gbo mi dada bi ba mura ni ose yi o okuta ipalara ti yo lenu yen mo fe so fun pe opolopo okuta ipalara o din di eniyan lo mo nje fun eniyan so to ba gbagbo ni ose yi o a o fi so oko da loruko Jesu amen ni a ma fi so oko da loruko Jesu amen ti okuta ipalara to ba duro laye eniyan e gbo mi dada sa iru awon okuta yi lo ma nso opolopo eda eniyan di alai mo se number 1 won ma duro si korita si yori be si ni won ma ran won si eniyan ni awon kan lo ma ran won si eniyan ta ba ran won si aye eniyan oh my god iru awon be won ma nso won di alai mo se ni imata kutaya mo pa ni ase okuta idibolu okuta ipalara ti eniyan ran ti aye ran ti satani ran sire ajore loruko Jesu oro afi sokoda loruko Jesu amen egbo ti awon iko olorun papa ti won ba ni okuta ipalara ti mo yo aye won lenu okuta ipalara ti won ba ni ti mo yo aye won lenu o ti mo wi pe ko si enikan ko si enikan to le so pe o free Jesu Kristi oluwa wa papa o je mo wi pe erodu loko duro bi okuta ipalara okuta ipalara won ma duro be ti fe pa yan ni be ni won fe gba emi eniyan kuro okuta ipalara
wọn yìí dúró fún àlàáfíà ìsáájà kan fẹ́ gbé ènìyàn dè sínú àìsàn kan fẹ́ gba ìjẹ lọ́wọ́ ènìyàn àbí kan fẹ́ gba ẹ̀mí pátápátá òkúta ìpalá àti jésù ó dúró bí ẹni fẹ́ gba ẹ̀mí ẹ̀ ni kí ló ń sọ yìí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ènìyàn ní ìkóríta ògo wọn ni ayé ti máa ń mú wọn wọn á dẹ̀ ṣe kí ni o wọn á dẹ̀ gba ògo lọ́wọ́ ènìyàn àbí kí wọ́n gba ẹ̀mí ẹ̀ pátápátá so ó ní àwọn kan tá a gbọ́dọ̀ fi ṣeré ó gbọ́dọ̀ ṣeré pẹ̀lú nǹkan tá a ń pè ní òkúta ìpalára ó gbọ́dọ̀ fi sí àwàdà ó gbọ́dọ̀ bá wọn ṣeré rárá àwọn àdúrà tó ń gbọ́ná tí ò ṣe fi ṣeré rárá ni bẹ́ẹ̀ ni ẹ gbọ́ mi dáadáa gbogbo ẹni tí wọ́n bá lò bí òkúta ìpalára fún ayé rẹ lórúkọ jésù iná máa jó wọn lórúkọ jésù káì gárúbì náà galóga ẹni amanda roma ṣẹlẹ àbàbà rúbì náà ká mọ pání àṣẹ ni orúkọ jésù mo ní iná máa jó wọn rún iná máa jó wọn rún a gbọdọ fi so oko dànù pátápátá ni bẹẹ ni ọkùnrin kan wà nínú ìwé mọ wòlíì lòun náà ilé wà nínú ìwé àwọn ọba ní orí kẹtàlá tá a bá bẹ̀rẹ̀ ìtàn rẹ̀ ó máa gba àkókò ìkàn mẹ́nuba ni máa yẹ ọlọ́run rán ní iṣẹ́ tó ní agbára àmì dẹ̀bẹ̀rẹ̀ sí sẹlẹ̀ ní ojú ẹsẹ̀ àìmọ́ yí àwọn ikọ̀ ọlọ́run àlàyé tí ọlọ́run máa pè tó yẹ pé nígbà tó bá kọ́ yọ báyìí tó bá ń gbàdúrà fún ènìyàn ní ojú ẹsẹ̀ lẹ́mọ rí àmì tí tẹsítímọ́nì àdẹ̀mọ́ sẹlẹ̀ tó bá ti lọ sà lẹ́ẹ̀kan á kàn lọlẹ̀ wá kí ló bó sẹlẹ̀ kì í ṣe gbogbo wọn ló tójú bá yé rárá ọ̀pọ̀lọpọ̀ òkúta ìdìbòlù òkúta ìpalára ló wáyé wọn àbí wọ iṣẹ́ ìránṣẹ́ wọn tó lè wo palẹ̀ bẹ́ẹ̀ so tó lọ bá ń pè ọ́ o gbọ́dọ̀ múra láti dí àmúre kọ́ ọ̀dẹ̀ wà nínú ẹ̀mí gidigidi àìmọye àwọn wòlíì kékeré tí wọ́n jẹ́ kí wọ́n dàgbà kí ló ń sọ yìí ayé le wọ́n dẹ̀ ní agbára tí yóò bá kó fún ẹ̀mí mọ́ kọ́ ọ̀dẹ̀ rí ojúlé àti àánú ọlọ́run ènìyàn burú kó tó wá kú ìwọ tó jẹ́ pé iṣẹ́ owó ló ń ṣe iṣẹ́ ìjọba ló ń ṣe ṣé ni ò ń gba iṣẹ́ ṣe ó yẹ kó mọ̀ pé àwọn òkúta ìpalára yìí ó gbọ́dọ̀ fún wọn ṣeré má yẹ ọlọ́run lò ó iṣẹ́ ẹ̀mí àti ìyanu ó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ kábíyèsí pàápàá ó gbọ́ ìró rẹ̀ ó ní kí wọ́n mu ní ojú ẹsẹ̀ owó kábíyèsí dẹ̀ gan síbẹ̀ àwọn ikọ̀ ọlọ́run àlàyé tí iná ẹ̀mí jò nínú wọn àmọ́ wòlíì bíi tiẹ̀ lọ́wọ́ jẹ́ òkúta ìpalára gbogbo ìyẹn sàmì bíi tẹ́ wà fẹsẹ̀ máa jalẹ̀ bí wọ́n sẹ bí ọ̀rọ̀ ti fẹ́ jáde góòrí àbànú jàlá ẹ̀mí àkókò rábì náà àrùn àbànú ẹ̀jà hàn mọ pálí àṣẹ òkúta ìpalára tó fẹ́ tẹ ògo rẹ mọ́lẹ̀ lórúkọ ọ̀rún gbà wọlé oh my god ọ̀rún gbà wọlé ọ̀rún gbà wọlé ẹ̀yin tẹ́ wà facebook ní ẹ máa ṣí ẹ ẹ jẹ́ kí àwọn èèyàn gbọ́ ọ̀rọ̀ ń bọ́ àṣẹlẹ̀ ń jáde lára mi iná agbára ọlọ́run àlàyé oya kó ṣẹ́gun fún olórúkọ jésù àgbà wòlíì wòlíì àgbà olódìde ó dẹ̀ lọ tán máa yẹn jẹ wòlíì kékeré ẹ lọ ká dáadáa nínú ìwé àwọn ọba ní orí kẹtàlá ọba kẹni ẹ ká dáadáa máa kàbọ̀ nsàlẹ̀ yìí kan ní kábàmíkà verse 13 nìkan ní nìkẹ́bàmíkà nítorí ìdí kan 23-24 ẹ kà á nítorí pé àwọn òkè yẹn tó bá kà á wàá rí àwọn ẹ̀kọ́ tó ní agbára wòlíì yẹn wọ́n ní lẹ́yìn sí àmì àti ìyanu wọ̀nyí ó ní owó lọ bá ó dẹ̀ lọ bá wòlíì yẹn ó dẹ̀ tan wòlíì yẹn jẹ olúwa ti kìlọ̀ fún pé ọ̀nà tó bá lọ má bá ibẹ̀ padà má jẹ bẹ́ẹ̀ ni wọ́n sì mú èèwọ̀ mẹ́ta ni wọ́n fún gbogbo ẹ̀dá yẹn tó wà láyé ni wọ́n ní èèwọ̀ àyẹ̀mọ́ wọn èèwọ̀ ìrìn àjò ẹ̀ ọlọ́run ti sọ fún ṣùgbọ́n wòlíì àgbà wòlíì bíi tiẹ̀ tọ́jú lọ ọwọ́ àgbà ẹ̀ kà jáde verse 23-24 kí ló wí. ó sì ṣe lẹ́yìn ìgbà tí ó jẹ oúnjẹ. yes. àti lẹ́yìn ìgbà tí ó mu. ayo. ó di kẹ́tẹ́kẹ́tẹ́ ní gàárì fún. yes. èyí ni fún wòlíì tí ó mu padà bọ̀. nígbà tí ó sì lọ tán. kìnìún kọ́ pàdé rẹ̀ ní ọ̀nà. yes. ó sì pa. ó pa. a sì gbé òkú rẹ̀ sọ sí ojú ọ̀nà. má yẹn ló lọ gbà pé olúwa ní kó tẹ̀lé o kọ́ wa jẹ oúnjẹ bẹ́ẹ̀ sì ni ó wá da padà wọ́n lè sọ pé ibi tó bá ti kọjá mọ́ gba ibẹ̀ padà mọ́ ó dẹ̀ bá wòlíì yẹ padà ó dẹ̀ jẹ́ ó dẹ̀ mọ́ sì kíyèsí nígbà tó ń lọ kìnìún ó dẹ̀ mú ó dẹ̀ pa wọ́n wá sọ fún wòlíì yẹn ó ní bẹ́ẹ̀ ni ó ní ó sọ̀tẹ̀ sí olúwa òkúta ìpalára
to fe party korita ogo e dide duro bayi oja madoga mo yi abrigina to ba le dide bi to wa e wa ni dide duro mo pa ni ase ni oruko Jesu te Nazareti mo wi pe okuta ipalara ti aye fe ran si o loruko Jesu oya orun dai na so loruko Jesu amen e gbo dada le aro yi sori eyan 2000 to ba ko de o mi ti mo ya si mo ni ogojo oru tori pe awon ami buburu ati owo awon agba ti mo ba eyan rere ajo moju ojo on the one awon agbara buruku ni a fe doju ko won oni ma ni agbara oni ma lega e ma bo tori eyan 2000 ba ko de e ma won ma gba omi ofe ti mo ti ya si mi mo lati ogojo oru ami adoro abuna egege awura madagu ajajawura pantoria mo pani ashe e kan gboke gbagbo mo wu loruko oluwa ti o da aye ati orun bi oni se je ojo isegun okuta ipalara ne ti aye fi ni olara loruko ojo o ya ko gba ida amen o ya segun yesu oluwa wa amen ilo jasi ewi ewi god bless you sir amen yo dara fun yin eleni eri te fe so fun wa be ni sir je le so ruko yin sir Isaac Olusoji Ekundayo lati Abeokuta branch lati Abeokuta fajo gare mu Abeokuta okay kini to lo se fun yin sir nko to lo se fun mi o to bi sir mo wa ni jo kan bi ato bi odun mi metala mo dada mewa mo so re mo se contribution si building a nka kake ma DNA buku orisirisi ajalu lori ise tori se bo o lu se orisirisi ajalu ngba ti mo wa de se bi oba mo so fun pastor mi mo ni mi o ndada mewa mo ni tori pe mo stop lati ma da to mi ri to mo e ngba ti o de so ni pe ti a ba da aba ko ajenuri ajenuri disturb mi mo ma ni ko ri be ni se bi oba everything da a pelu ogu olorun ba mu da ida mewa yen ngba to ma to bi se kan nko ti mi o ri bi odun seyin mo be si dire won o wa telera won telera won telera won tele ti mo iduro yi awon ti o n pe mi te ton ti pamiti obes di pe mi hallelujah obes di pe mi obes di pe mi emi e ma wa to mi wa pe ise iranse ise iranse ida mewa o ni mo ri e mo ko ti la mada mada ti ani ose mada ti ojo sunday mada ti woli ara mada ti woli okay ma send dem si account ma da ti ida mewa osu wonderful so mo se nitori pe o nwa o pe mo ri se se ri da ni da wo dida yen duro to so olorun to po ni sa olorun to po ni pa tagba ku gbadura fun amen ko so yin de nla amen gbogbo en to n gboro ri ohun se ida mewa tele sugbon ajenu o je ko gbadun lone koko ajenu ko pare patapata LDD Jesus Oluwa wa iwo le ri ko mami sare wa gba igala re o ko to pe ehe bo gbadura loruko Jesus gbogbo ogun to duro bi okuta ipalara ninu aye re loruko Jesus orun bi won wo amen agbara to dide ogun si ise re loruko Jesus orun bi won wo amen ti o ba le sami loruko Jesus gbogbo okuta ipalara e ton pa lara ninu emi ninu ara loruko Jesus oya ka dakeje amen o si ri be ko Jesus Kristo Oluwa wa amen sare pariwo oluwo gbogbo to duro bi okuta ipalara ninu aye emi ki lo wa ninu aye emi oya fi aye emi sile sada duro oruko Jesus oruko Jesus oruko Jesus emi ni bo wa aye gbogbo to duro bi okuta ipalara ninu aye emi Oh, yeah.
loruko Jesu orun tun wa lati ri amen o pariwo oluwo o nto duro bi okuta ipalara ninu ise mi o ya jade ninu ise mi sadadua oruko Jesu oruko Jesu oruko Jesu mi mo ayi ayi gbogbo nto duro bi okuta ipalara ninu ise mi o ya jade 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 o ya jade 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 ni oruko Jesu Kristo gbogbo to nja mi ni koko ateyi to nja mi la benu edumare gbe mi leke gbogbo won o mo bi pe o ba mi laye je eh gbogbo to nja mi ni koko ateyi to nja mi la benu edumare gbe mi leke gbogbo won o mo bi pe o ba mi laye je gbogbogun to nja mi to da nja o labenu ni koko loruko Jesu orun tun won lati ri amen yo ba le sami meje pelu ifosoke momo baba loruko Jesu gbogbogun to duro bi okuta ipalara ninu aye re loruko Jesu o ye ma fi aye re nle amen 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 mi loruko Jesu agbara ti mo nilo ti ma fi bori ota mi gida isegun ti mo nilo ti ma Jesu omo Maria ni oruko re ni emi so tele se ti gbogbo eniyan to gbagbo jake jado gbogbo agbaye mo wi fun iwa iranse gbogbo to ba duro bi okuta ipalara fun aye re loruko Jesu emi mo ko fi sokoda loruko Jesu amen wa di asegun omo re adi asegun oko re adi asegun iyawo re adi asegun ni gbogbo ona wa ri isegun loni ojo isegun wa ri isegun loni on the one wa ri isegun o si ma pe o wa de se bi oba Jesu oluwa wa amen mo ma sure fun o nkan to ba de lo bi apere igbagbo mo ma ya si mimo won na de ma lo laaro iko to jade mo gbagbe pe onene on the 1 June o je awon okanu awon osu pataki ninu odun mo de mo pe bo se je osu ke fa yi o ha loruko Jesu ire nla owo nla oran afale olowo loruko Jesu amen lori so pe olofa nla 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 fare aye mi wa olofa nla nla fare aye mi wa iwo lo fare ba obi mi edo mo nele ene ya bi se me lo gbede edo mo olofa nla nla fare aye mi wa oya da mi lo la re pete olowo ni o baba fun mi lowo re bi oluwa ti nbe ti emi e wa niwaju oluwa ti emi duro o su ma pe o wa ri owo olorun o wa dara fun o Jesu oluwa wa amen aro e ma lagbara lagbara olorun gbogbo branches wa pata e te wa lapata te wa soka te wa lulu loyo e ma bo wa ti e kota laaro yi be ni e ma bo wa ti e kota ka jo gbadura e je ki na yan ko jo jopo o gbadọ ri owo olorun bo se bo si odi one to bo si bedside yi to tun a bo si ipade ti a ma nse ni 90 days ni ododun yi mi fe ko fi sere o na lo to wa wa ni ipade isele gadara 3-in-1 lo je nitori na ja pade laaro yi ka jo gbadura bo so pe eyan 2000 to ba ko de wo fun ni omi ti bo ti gbadura si ni oganjo oru loruko Jesu osu yi ma pe o wa ri owo olorun wa ri iyanu o de ma dara fun o wa se bi oba Jesu oluwa wa amen kono ba sile fun ebe adura ati ibere 070-4178-0219 send the message yesterday 080-820-8888
eh loruko Jesu oro re adayo tolorun ba fi si olokan lati se oko fun ise iranse yi fo ese idameewa re o fe sanwo re abi o fe support program yi paapa julo ore majemu e ti mo party wa ni on the one elo ni ore majemu na 1000 naira ni ore majemu na ri pe won na si nkan kan lo su yi paapa ni one on the one majemu ne mo mo olorun to pe mi mo mo olorun to ran mi nise mo mo ru e to se to lo ba de fun o ni agbara lati se ju be lo ran program yi lowo the more they say na la wa na spread di ise iranse yi mo wa so fun o bi oluwa ti n be ti emi re wa ne wa ju oluwa ti emi lo aye re ma fun loruko jesu amen dem partner pelu ise yi emi arabanuja arakadimi hindafa mo wu loruko oluwa orun ma boko fun yin loruko jesu amen lu ati ati n gba fun yin lati jeje o ma se tewo gba e ma ri owo olorun e te fe se to ti sagbara e ma ri ran lowo anu ma dide aye re ma fun jesu oluwa wa amen o number na sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni first bank eyin ti won ba send the message si lati messenger tan fun yin ni number miran tan fun yin na card number miran e lo so wo ti orphanage e lo so wo fi bi e ma down bo ti kede e ma down nitori pe mi o ni send the message lati messenger mi de ni send the friend request si o e to ba ti se le e ti block we e ti mo pe ki se baba se bi oba a card number ka so ti an lo o na niyan tin ba ma fun yen ni personal number account o lati ni oruko me oruko mi o yi pada oruko ti mo je na niyan agbe Mustafa Solomon Moses jade first bank ni so ohun ko to lo ma bi se olokan ese sibe a o fi se ise ti oluwa ran wa loruko Jesu wa ri anugba o le ma dara fun o o no ma dara fun o eyan lojo bi oni ati eten se wode na di fast mo gbadua loruko Jesu aye re ma fo o ma dara fun o aye ra dara ni wo ye amadun wa ti wa ninu ogo wa ti wa ninu ola ati aseyori wa se ti baba wa se tomo wa se temi mo gbogbo te ba lo bi apere gbagbo mo ya si mo loruko oluwa orun ko ya si mi mo o ya gbagbara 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 iba je omi abi ororo wini naburi ganu jalu bara benu ka mo sheli ala buriki naba loruko Jesu agbara ti nbe nu eje Jesu o ya ko wonu e o si se agbara o se tu sile o se dande o si ya pe o abodaju ko gbe yan irajo o ma pa yin ba ewu oni wuye ogun oni jaye e te wonju la oro ti da yin lo alaboyan wore no ma bi omo wore no bi omo oni so wa ri se oni so wa ri oja eyin leto abo loruko ya abo ko da lori yin ogun oni bori yin e o ma neke sha be ni yori won to reti igbega igbega ma bo si ipo to le pa yin ma bo si igbeyawo re o ma bo si be ni yori e lo se bi oba Jesu oluwa wa amen koju sane ka so fun pe emi gangan le ri kon